Ilé-iṣẹ́ kan ti kalẹ̀ kàǹkà sí Cairo, ilé-iṣẹ́ Fujamic Vic Global Nigeria Limited, alágbàtà fún ilé-iṣẹ́ Itana International, ilé-iṣẹ́ àrà ọ̀tọ̀ tí wọ́n ti máa ń ṣe àyẹ̀wò kùdìẹ̀kudiẹ tó ń bá àgọ́ ara jíjà kadì, pẹ̀lú maṣíìnì ìgbàlódé tí ó ń ṣe àyẹ̀wò tó pé pérépéré fún àgọ́ ara. Gbogbo ẹlẹ́ọ̀rẹ́ ní ilé-iṣẹ́ Fujamic Vic Global Nigeria Limited, àwọn bíi Blood Circulatory Massager, VIP Massage Chair, Cushion Massager, Pulse Massager tó máa ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀ ríru àti ìfúnpá tó ń lọ sókè lọ sódò, Energy Cup tó máa ń dín tóxicù kùn lágọ̀ọ́ ara, Slimming Tea for weight reduction, Jingo tea fún ìdábòbò ọpọlọ àti ojú, Eterna toothpaste fún kòkòrò jẹyinjẹyin àti ìdábòbò lọ́wọ́ antibacterial, Eye care fún ojú tó ń ríran bàìbàì láti ríran kedere. Gbogbo ẹlẹ́ọ̀rẹ́ ní ilé-iṣẹ́ Fujamic Vic Global Nigeria Limited pẹ̀lú ìdínwó 20% discount lórí egbògi tẹ bá rà ní ilé-iṣẹ́ wọn. Kí lẹ wá ń dúró dé? Ó yá, ẹ máa lọ sí ilé-iṣẹ́ Fujamic Vic Global Nigeria Limited. Ọ́fíìsì wọn wà ní Megaura 8, Building 18 ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ Global Paradigm School, Tagamu Awa nílùú Cairo. Ẹ̀tùlẹ̀ máa rí àwọn egbògi wọn lọ́dọ̀ ìyá Yaya, ìyá Lajẹ́ gbogbo Cairo nínú ọjà Ashiru. Ó wà lọ́dọ̀ Alfa Sule lẹ́gbẹ̀ẹ́ Baba Eshams Lashiru. Ó tún wà lọ́dọ̀ Yes Madam nínú ọjà Ashiru. Ẹ̀tún lè rí lọ́dọ̀ ìyá Oríòkè Ẹ̀ríkẹ́mi ní Makatam, ìyá Amadi ní Sakuresh ní Madi. Ó wà lọ́dọ̀ Taiwo Oríyọmi ní Speednet, Tagamu Awa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé 011-4515-9538, 011-2534-1465 àti 022-4766-917. Olú ilé-iṣẹ́ wọn kalẹ̀ kàǹkà sí Fọláṣadé Adésínà Street, Jankara nílùú Èkó. Wọ́n tún wà ní Olúṣẹ́gun Ogúnṣẹ̀yẹ Street, Ayọ̀bọ Magida Bus Stop, Alágàárò nílùú Èkó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé 070-3100-2330, 080-3936-6140 àti 081-4405-4801. Aláṣẹ ilé-iṣẹ́ Fujamic Vic Global Nigeria Limited, Mr. Michael Ajenufuja ló ń sọ wípé ìwòsàn àti ìtọ́jú tó péye fún yín ló jẹ wá lógún. Òkè gbogbo ara lé o, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Orúkọ tèmi ni Michael Ajenufuja, tí ń ṣe aláṣẹ ilé-iṣẹ́ Fujamic Vic Global Nigeria Limited, tí ń ṣe alágbàtà fún ilé-iṣẹ́ Eterna International. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa egbòogi wa. Jingo tea, iṣẹ́ ẹ̀ pọ̀, gbogbo níṣe ni. You can call it a polytechnic also. Jingo tea yìí, iṣẹ́ tó ń ṣe, yálà tí ẹni tí ojú bá ń dùn tó wù bàìbàì. Tí ó bá ti ṣe bó ṣe wà yìí, tó bá ti ń mú ojú ẹ̀ tó wù bàìbàì yẹn, ojú ẹ̀ máa clear. Ó tún ṣiṣẹ́ fún mẹ́mórì ọpọlọ tí ẹlòmíì wà, ẹ̀mọ̀gá àwọn àgbálẹ̀ wa àtọmọdé máa ń gbà míì. Àgàgà àwọn oyèké tí wọ́n máa ń lọ sí skul tó máa ń mú ní ìrèkóòrè, ọpọlọ wọn máa jí pépépépé. Tẹ́gbọ́n tó máa ń bí ìrèkọ́ lọ́wọ́ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ló máa dá wọn ní gbàgbé ìkọ̀kọ́. Ó tún ṣiṣẹ́ fún àgbàlagbà náà, àgbàlagbà wa tẹ́gbẹ́gbà míì wà tá bá sọ̀kọ́ fún wọn máa ti gbàgbé. Bọ́ ta bá ti ń lò tó bá ti ń lò lérèkóòrè, àwọn máa rí iṣẹ́ wọ́n máa ṣiṣẹ́ tó ń ṣe, iṣẹ́ gidi ló ń ṣe Jingo tea. Ó tún tẹ̀síwájú nípa jẹ̀dí, ó ń ṣiṣẹ́ fún jẹ̀dí. Àgàgà àwọn ọmọbìnrin wa àti ọkùnrin wa tó wà nílùú Cairo yìí tí a tún ti gbé wá fún yín. Gbogbo iṣẹ́ tẹ̀yìn ṣe a mọ̀ nǹkan tá à ń jẹ nílùú òkè òkun bíi nǹkan ṣúgà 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 là ń jẹ. Tí a bá ti ń lù ní èrèkóòrè, ẹ rí pé ara yín máa nà, ẹ rí gbọ́ ọ̀pá ẹ̀yìn ó ń dùn mí, ẹsẹ̀ kan ń dùn mí àbí ara ń ro mí. Iṣẹ́ tó ń ṣe pọ̀ ní àfikún sí tí èèyàn bá wà. Àgàgà àwọn ọmọbìnrin wa tí ó sọ pé ikọ̀ oṣù wọn ṣe ṣégeṣége tó bá ti mú ní time to time pílọ̀dì àbí ikọ̀ oṣù ẹ̀ ó máa wá ní time to time tẹ́ pé èrèkóòrè ló máa nígbà tẹ́ ó rí tí ò ní problem kankan òun ni Jingo tea. Jingo tea tún ni ó tún ṣiṣẹ́ fún ẹni tí inú bá ń run, tí ó bá inú máa ń run ó lè tún mú tẹ́ pé Jingo tea yẹn á ṣe kéde á surprise inú yẹn tẹ́ pé òun náà rí pé iṣẹ́ tó ń ṣe. Ó ní agbára ni. Ẹ jẹ́ ká dójú ọjà tàbá padà wá á sọ bí a ṣe máa lò. Ẹ káàbọ̀ sórí ètò. Ní báyìí, a fẹ́ sọ báyìí bá a ṣe máa lo Jingo tea yìí. Jingo tea yìí tí gbàgbé ni ẹyọ kan. Tẹ bá ti mú pot, ẹ bomi sínú pot, ẹgbẹ́ kaná. Yálà kẹ́tù ni ọ̀ pọ́ọ̀tù ni ẹ̀gbẹ̀ kaná tẹ bá gbé kaná ẹ̀sọ́ tí ìbàdí sínú ẹ̀ tó bá ti wó ẹ̀dà sínú kọ́ọ̀
o di se mu ni e amo ebe tun fe beyan ara le e ma jojo yin lenu koni gbona koni tutu a lo woro woro te ba ti mu ise tun se ise tun se koni agbara gan te ba tin lu laaro loso lale o se fagba o se fomode o se ti o di se fun o de ni side effect kokon bi ara ebe an lu ni alo omo ikile ni ah lojo waju koni side effect kokon amo ti n to ma lo side le agbara. Michael Ajibu Fuja alasha ile ise Fuja Mivic Global Nigeria Limited tin se alagbata fun ile ise international te ba fe kosi wa gbogbo eyin ti e ba fe fun oje sile tabi lori egbogi wa number wa address wa social media platform wa ohun le wo loju screen yi o dabo bye for now. Ile-iṣẹ́ kan ti kalẹ̀ kàǹkà sí Cairo, ile-iṣẹ́ Fuja Mivic Global Nigeria Limited, alágbàtà fún ile-iṣẹ́ Itana International, ile-iṣẹ́ àrà ọ̀tọ̀ tí wọ́n ti máa ń ṣe àyẹ̀wò kùdìẹ̀kudiẹ tó ń bá àgọ́ ara jíjà kadì pẹ̀lú maṣíìnì ìgbàlódé tí ó ń ṣe àyẹ̀wò tó pé pérépéré fún àgọ́ ara. Gbogbo ẹlẹ́ọ̀rẹ́ ní ile-iṣẹ́ Fuja Mivic Global Nigeria Limited, àwọn bíi blood circulatory massager, VIP massage chair, cushion massager, pulse massager tó máa ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀ ríru àti ìfúnpá tó ń lọ sókè lọ́sódò, energy cup tó máa ń dín toxic kù láàgọ́ ara, slimming tea for weight reduction, jingo tea fún ìdábòbò ọpọlọ àti ojú, eternal toothpaste fún kòkòrò jẹyìn-jẹyìn àti ìdábòbò lọ́wọ́ antibacterial, eye care fún ojú tó ń ríran bàìbàì láti ríran kedere. Gbogbo ẹlẹ́ọ̀rẹ́ ní ilé-iṣẹ́ Fuja Mivic Global Nigeria Limited pẹ̀lú ìdínwó 20% discount lórí egbògi tẹ bá rà ní ilé-iṣẹ́ wọn. Kí lẹ wá ń dúró dé? Ó yá ẹ máa lọ sí ilé-iṣẹ́ Fuja Mivic Global Nigeria Limited. Ọ́fíìsì wọn wà ní Megaura 8 Building 18 ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ Global Paradigm School, Tagamu Awa nílùú Cairo. Ẹtún lè máa rí àwọn egbògi wọn lọ́dọ̀ ìyá Yaya Ìyálájẹ́ gbogbo Cairo nínú ọjà Ashiru. Ó wà lọ́dọ̀ Alfa Sule lẹ́gbẹ̀ẹ́ Baba Eshams Lashiru. Ó tún wà lọ́dọ̀ Yes Madam nínú ọjà Ashiru. Ẹtún lè rí lọ́dọ̀ ìyá orí òkè Ẹ̀rí Kẹ́mi ní Makatam. Ìyá Madi ní Sakuresh ní Madi. Ó wà lọ́dọ̀ Taiwo Oriyomi ní Speednet, Tagamu Awa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rè 011-4515-9538, 011-2534-1465 àti 022-2476-917. Olú ilé-iṣẹ́ wọn kalẹ̀ kàǹkà sí Fọláṣadé Adésínà Street, Jankara nílùú Èkó. Wọ́n tún wà ní Olúṣẹ́gun Ogúnṣẹ̀yẹ Street, Ayọ̀bọ Magida Bus Stop, Alága Road nílùú Èkó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rè 070-3100-2330, 080-3936-6140 àti 081-44-05-4801. Aláṣẹ ilé-iṣẹ́ Fuja Mivic Global Nigeria Limited, Mr. Michael Ajenu Fuja ló ń sọ wípé ìwòsàn àti ìtọ́jú tó péye fún yín ló jẹ wá lógún.